O ṣé o olóore wa, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú. Tẹ́rẹrẹ kárí ayé awúwo bí àtẹ ìlẹ̀kẹ̀. Ipa ńlá tó borí gbogbo ipá, agbára tó borí agbára. Èmi ni nínú èmi ni má ṣe bẹ̀rù. Alálẹ̀dẹ̀ àjíwúre, ọba tó tó, ọlọ́run ńlá, ọba tó fẹ́ wa. Kábíyèsí olódùmarè, ẹlẹ́yinjú àánú. Gbòǹgbò ìdílé Jésè. Atẹ́rẹrẹ kárí ayé, adára tán, awoni tán. Bíṣọ̀bù àti àpọ́stélì ọkàn ẹ̀dá ènìyàn. Ọlọ́run àwọn ọlọ́run, ògbùgbà tí ń gba láìlára gbanigbani lọ́jọ́ ogun ayé ẹni le. Aláàrò ẹyọkan tó ń bọ́ gbogbo adarí wọn. Ògo ni forúkọ rẹ, ọlọ́run ìṣẹ̀dá. A gbé ọ̀gá, a yìn ọ́, a fọlá fún ọ, a fògo fún ọ. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ máa rè òye. Òṣùbà rẹ máa rè òye. Ọlọ́run tó lẹ́mí mi, òṣùbà rẹ máa rè òye. Òṣùbà rẹ máa rè òye. Ògo ni forúkọ rẹ, ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé tẹ́wọ́ gba ìyìn wa. Orúkọ Jésù tẹ́wọ́ gba ọpẹ́ wa. Abọ́lá fún àfògo fún Olúwa tẹ́wọ́ gbà. Lórúkọ Jésù ọpẹ́ wa lónìí má jò dàbí ìgbé lásán níwájú rẹ. Tẹ́wọ́ gba ọpẹ́ wa, gbà wá bá ti rí. Lórúkọ Jésù àtọ̀rọ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Orúkọ Jésù ọlọ́run ṣàánú fún wa. Lórúkọ Jésù ọlọ́run ṣàánú ayé wa. Orúkọ Jésù dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ayérayé a bẹ̀ ọ́. Lórúkọ Jésù gbogbo àìṣedéédé wa ọlọ́run dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ wa níbi gbogbo lọ́nà gbogbo ọlọ́run ṣàánú fún wa. Ayérayé gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Orúkọ Jésù já wa gbà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ọlọ́run gbà wá. Orúkọ Jésù gbogbo ẹ̀ṣẹ̀ láyé wa Olúwa fàátù. A bẹ̀rẹ̀ fún agbára ẹ̀mímọ́ lónìí, ọlọ́run jàre ràn wá lọ́wọ́. Ẹ̀mímọ́ rẹ má jò dágbére fún wa. Ẹ̀mímọ́ rẹ má jò fi wá sílẹ̀. Orúkọ Jésù kó ṣamọ̀nà wa. Àjíǹde àti ìyè kó rọ̀gbà yí wa ká. Orúkọ Jésù ọwọ́ agbára rẹ. Lórúkọ Jésù kó fi dì wá lé àmùrè. Ayérayé bá ti ń lọ nínú àdúrà kẹsàn-án yìí, ọlọ́run máa bá wa lọ. Àdúrà má jò ṣe tiwa tẹ̀. Gbọ́ ìgbé wa o. Gbọ́ ẹ̀bẹ̀ wa. Jésù Olúwa wa. Àmín. Àyìn tẹ̀síwájú nínú Kíróníkò kínní orí 4 ẹsẹ̀ ìkẹsàn-án sí ìkẹwàá tó sọ wípé Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí tí mo bí i pẹ̀lú ìbìnújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́ kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì ṣe jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Ọlọ́run mú ohun tí ó tọrọ ṣẹ. Ohun tí mo fẹ́ ká fi gbàdúrà tó jẹ́ kókó àdúrà wa lónìí ni wípé kó sì sọ agbègbè mi di ńlá. Torí pé ó ti tabárí ohun tí Jábésì sọ ní ṣókí láàrin bẹ̀yẹn. Ó ti gbogbo nǹkan tí ènìyàn ní lóde àgbáyé ló sáré sọ nínú fásì yẹn wípé kò ṣe lè fún mi, kò ṣe lè fún mi, kò ṣe lè fún mi. Wọ́n ní Ọlọ́run dẹ̀ gbọ́. Ohun tá a fẹ́ fi gbàdúrà lónìí, Olúwa sọ mí di ńlá, sọ agbègbè mi di ńlá, enlarge my coast. Olúwa sọ mí di ńlá, Olúwa sọ agbègbè mi di ńlá, Olúwa sọ ìran mi di ńlá, sọ àwọn ọmọ mi di ńlá, sọ mí di ńlá, sọ ọkọ mi di ńlá, sọ aya mi di ńlá. Ó yá gbàdúrà yẹn. Olúwa sọ mí di ńlá, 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 Olúwa sọ mí di ńlá. Lórúkọ Jésù àjíǹde àti ìyè sọ mí di ńlá, sọ agbègbè mi di ńlá. Orúkọ Jésù sọ agbègbè mi di ńlá, àjíǹde àti ìyè sọ agbègbè mi di ńlá. Olúwa sọ mí di ńlá. Jésù Olúwa wa. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, orúkọ Jésù mú mi pẹ̀ka. Orúkọ Jésù mú mi pẹ̀ka. Orúkọ Jésù mú mi pẹ̀ka. Orúkọ Jésù mú mi pẹ̀ka rere. Orúkọ Jésù mú mi pẹ̀ka rere. Àjíǹde àti ìyè mú mi pẹ̀ka rere. Jésù ràn mí lọ́wọ́ jẹ́ n pẹ̀ka rere. Olúwa ràn ayé mi lọ́wọ́ jẹ́ n pẹ̀ka rere. Jésù ràn mí lọ́wọ́ jẹ́ n pẹ̀ka rere. Ayérayé ràn mí lọ́wọ́ jẹ́ n pẹ̀ka rere. Àwọn ọmọ mi lórúkọ Jésù jọ ń pẹ̀ka rere. Ọkọ mi, ilé mi, ẹbí mi, Olúwa jẹ́ pẹ̀ka rere. Orúkọ Jésù ràn wá lọ́wọ́ jẹ́ pẹ̀ka rere. Olúwa mú mi pẹ̀ka rere. Olúwa mú àwọn ọmọ mi pẹ̀ka
pẹ̀ka rere. Olúwa sọ mí di ńlá, mú mi pẹ̀ka rere. Orúkọ Jésù ṣàánú fún mi, mú mi gbòòrò. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lórúkọ Jésù. Olúwa gbórí mi sókè. Olúwa gbé mi lọ bí gíga. Olúwa gbórí mi sókè. Olúwa gbórí mi sókè. Tọ́lọ́run bá gbórí èèyàn sókè, ó mú kéèyàn ó pẹ̀ka nìyẹn. Ó ń sọ agbègbè ènìyàn di ńlá. Orúkọ Jésù, Olúwa gbórí mi sókè. Orúkọ Jésù, gbórí àwọn ọmọ mi sókè. Gbórí ọkọ mi sókè. Gbórí mi sókè. Gbórí ilé mi sókè. Ẹbí mi, Olúwa gbórí wa sókè. Ayérayé gbórí wa sókè. Ìjìnlẹ̀ fẹ́ gbórí wa sókè. Olúwa ṣàánú fún wa, sọ wá di ńlá, gbórí wa sókè. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, Ọlọ́run mo bẹ̀ ọ́, mú mi gbòòrò. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa gba ilẹ̀ àwọn ọba fún mi. Orúkọ Jésù. Olúwa mú mi tàn ká. Olúwa gba ilẹ̀ àwọn ọba fún mi. Ayérayé gba ilẹ̀ àwọn ọba fún mi. Olúwa gba ilẹ̀ àwọn ọba fún mi. Olúwa gba ilẹ̀ àwọn ọba fún mi. Bí Jábésì ṣe pè ọ́ ni mo ti ń pè yín. Orúkọ Jésù, gba ilẹ̀ àwọn ọba fún mi. Fún àwọn ọmọ mi, fún ilé mi, fún ọkọ mi, fún ẹbí mi. Olúwa gba ilẹ̀ àwọn ọba fún mi. Àjíǹde àti ìyè, gba ilẹ̀ àwọn ọba fún mi. Olúwa gba ilẹ̀ àwọn ọba fún mi. Olúwa gba ilẹ̀ àwọn ọba fún mi. Olúwa gba ilẹ̀ àwọn ọba fún mi. Fún ìran mi, Olúwa gba ilẹ̀ ọba fún wa. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lórúkọ Jésù, mo bẹ̀bẹ̀ bí Jábésì ṣe ké pè ọ́ tó bẹ̀bẹ̀. Orúkọ Jésù. Olúwa, ní gbogbo ibi tí mo bá fẹsẹ̀ mi tẹ̀, Olúwa gba ibẹ̀ fún mi. Orúkọ Jésù, ní gbogbo ibi tí mo bá fẹsẹ̀ mi tẹ̀, orúkọ Jésù, jẹ́ kí ire rẹ kí ó bá mi níbẹ̀. Olúwa gba ibẹ̀ fún mi. Olúwa gba ibẹ̀ fún mi. Olúwa gba ibẹ̀ fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Gbogbo ibi tí mo bá dé lóde àgbáyé, Olúwa gba ibẹ̀ fún mi. Olúwa ya ibẹ̀ sí mímọ́ fún mi. Orúkọ Jésù, ya ibẹ̀ sí mímọ́. Olúwa gba ibẹ̀ fún mi. Jésù Olúwa wa. Àdúrà tó kẹ́yìn yìí wà wá gbà á. Ipò Olúwa Ọlọ́run, mú mi la àgbáyé já sí rere lórúkọ Jésù. Olúwa mú mi la àgbáyé já. Orúkọ Jésù, mú mi la àgbáyé já sí rere. Orúkọ Jésù, jẹ́ kí orílẹ̀-èdè kí ó sìn mí. Jẹ́ kí orílẹ̀-èdè ó sin àwọn ọmọ mi. Lórúkọ Jésù, mú mi la àgbáyé já. Olúwa mú àwọn ọmọ mi la àgbáyé já sí rere. Orúkọ Jésù, mú mi la àgbáyé já sí rere. Orúkọ Jésù, mú mi la àgbáyé já sí rere. Olúwa mú ìran mi la àgbáyé já sí rere. Olúwa ṣàánú fún wa. Jésù Olúwa wa. Ọlọ́run àánú, a gbé ọ̀gá lónìí nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A júbà rẹ o. A dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o tún mú wa mọ ọjọ́ kẹsàn-án àdúrà yìí. Àdúrà lórúkọ Jésù. Ọlọ́run jàre. Àdúrà wa jẹ́ ó gbà. Orúkọ Jésù, bá ti ń lọ lónìí, Ọlọ́run máa bá wa lọ. A gbàdúrà pé kí ìwọ ọ̀run kó gbórí wa sókè, kó sọ agbègbè wa di ńlá, kó yí ìgbé ayé wa padà, kó sọ ayé wa di ọ̀tun. Orúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ bá ti ń lọ lónìí, ọjọ́ òní má jẹ́ ó burú mọ́ wa o. Ìbànújẹ́ má jẹ́ ó dìde sí wa. Ẹkún má jẹ́ ó jẹ́ ìpín wa o. Ràn wá lọ́wọ́, tì wá lẹ́yìn. Má ṣe dójú àdúrà tiwa ká lè gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ ká gbàdúrà yìí ká tún bá wa fi ṣọwọ́ sáwọn ẹlòmíràn. Àdúrà wa gbà lórúkọ Jésù. Èmi lolólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóyè. God bless you. Amen.